بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته على يترى عمدة الأحكام حديث جي حريرة 17 تسدي دي 9 ربيع الأول 1442 هجرة تسدي دي 26 أكتوبر 2020 أرى نقا اعتكاف نالة بابو عن صفية بنت هوهي هوهي قالت كان النبي صلى الله عليه وسلم معتكفا فأتيته أزوره ليلا فحدثته ثم قمت لأنقلب فقام معي ليقلبني إكنا يوى النبي صفية بنت هوهي أني النبي سعيت كافو لو ينو مسألة لدوكا òun lọ visit anabi níbi narration mi ó ní ní mẹ́wàá gbẹ̀yìn ramadan òun lọ visit anabi nígbàtí ó dìgbà tóun fẹ́ máa lọ anabi sí òun níbi narration mi yẹn ó ṣàlàyé pé ó sì òun débi ojú ọ̀nà masalasi kìí kó jáde kúrò masalasi so láàrin àsìkò gbà tí ó fi wà lójú ọ̀nà pẹ̀lú tí fi ń sin ìyàwó rẹ̀ lọ yìí tó sì lójú ọ̀nà mọ́sálásí fọ̀mọ́rọ̀ rọ̀jùlá ní minel ansor fọ̀lọ́mọ̀ rọ̀ ayé nàbí yasọ́lá lọ́wọ́ aléhi wasálàmà àsìrọ̀ àfilmash láàrin àsìkò náà arákùnrin méjì kan nínú àwọn ansor wọ́n bá rà nàbí so bí wọ́n ti rà nàbí pẹ̀lú ìyàwó rẹ̀ mẹ́sì sáré rìn yẹn wọ́n bá sáré rìn kí lànàbí wí ànàbí ní alárìsìlẹ́kùmá ìnáha sọfíyà tu bíntu hoyayi ànàbí náà ẹ farabalẹ̀ ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ má kanjú ẹ má yára ẹ farabalẹ̀ bẹ́ẹ̀ sí ẹni tẹ́lẹ̀ náà ni ẹ má sọ pé sàrí ní ìsìn torí pé rí mi pẹ̀lú ẹni tẹ́ rí mi ànàbí sàlàyé fún ọ pé arábìnrin tẹ́ rí pẹ̀lú mi ìyàwó mi sọfíyà tu bíntu hoyayi ni o kí la àwọn arákùnrin méjèèjì náà wí fàkọ́lá subhanallahi ya rasulallah bíà mímọ́ fọ́lọ́hún ọba irú ìjíṣẹ́ ọlọ́run sáàmà wá rọrọ̀ kúrò sí ọ ni nípa pé bọ́yá kìí sí ìyàwó rà bí bọ́yá ìyàwó ẹni ẹlẹ́ni ló wá bọ́ àbúgbò ìyá ni ní rọrọ̀ kúrò kò sí tó jẹ bẹ́ẹ̀ lọ́kàn wá kí la ànábì tún wí lẹ́yìn ìgbà náà ànábì ni iná ṣetánì yẹjìrì mínẹ́lì ìsáni májúrò dam وَإِنِّي خَشِيتُ أَنْ يَقْذِفَ فِي قُلُوبِكُمَا شَرًّا أَوْ قَالَ شَيْئًا رواه البخاري ومسلم ìṣìtánà bí fọ́ nígbà táwọn arákùnrin méjèèjì yìí wọ́rọ̀ yìí tẹ́ ni pé òun fọlọ́wọ́n ọba búra ṣìtọ́n ọ̀tá ọmọnìyàn a máa rìn nínú ọmọnìyàn gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ sí rìn ní ara ni bó ṣe jẹ́ pé kò ṣeéṣe kéèyàn wà kí ẹ má lẹ́jẹ̀ la bí ìbáṣe ẹnìkan tí wọ́n discover àbí bóyá àwọn kan tí wọ́n discover pé gbogbo ara wọn kò sí ẹ̀jẹ̀ ń bẹ omi ni kódà bí wọ́n bá là wọ́n lọ́bẹ̀ kàkà kọ́ ìjẹ̀ jáde omi ni ó jáde àmì ìyún kiri gbogbo èyí tó pọ̀ jù nínú 99.9 ọmọ ènìyàn ni pé ẹ̀jẹ̀ ń bẹ lára wọn ok so bí ẹ̀jẹ̀ sì wá máa ń rìn nínú ara bẹ́ẹ̀ náà ló ṣe pé ṣìtọ́nì ni máa ń rìn nínú ọmọ ènìyàn nínú ara ọmọ ènìyàn so ìkàkàsì kọ́ torí pé kó ṣàfiwá gbàgede tó wọ̀nà yìí tí ọ̀nà yìí tó wọ̀n bá succeed níbi ọ̀nà yìí láti ṣe ọmọ ènìyàn lọ́nà yẹ kó wọn tún gbìyànjú ọ̀nà yìí wò bóyá eléyìí ni yóò tún yá gbogbo ọ̀nà tí yóò fi ṣe ọmọ ènìyàn lọ́nà ni máa ń wá ní fífi ọmọ ènìyàn lẹ̀ nígbà kan ànábì ni wà ní khashitu an yaqthifa fi qulubikum sharon àwòkọ́lẹ̀ ṣe à ànábì ló ń bẹ̀rù kó ṣe pé nígbà tẹ wá rí òun papọ̀ pẹ̀lú ẹni tẹ rí nígbà tó jẹ́ pé alẹ́ ni lásìkò náà tó ṣe pé kò sì síná kí wọ́n máa lérò pé àbáwọn sì nǹkan papọ̀ ni àbí nǹkan kan bẹ láàrin ara wọn ni kí ṣètọ́ni má bàa gbé sí yín lọ́kàn ló jẹ́ kóun tètè kílẹ̀ ara òun pé ẹni yìí bó ṣe jẹ́ sí òun ni ò tí ń túmọ̀ sí pé tí wọ́n bá bàyàn ní ààyè kan
tíyẹn sì rí pé ààyè òun ó ṣeé ṣe kí wọn rò kúrò síyàn ìtò fi ń da náà ni kíyẹn kílẹ ara rẹ bẹyàn bá lọlọrun rí òun jẹ kéèyàn náà rí ọ. Inú táàmù níbi hadith yìí ni pé títí itikafu ní mẹ́wàá gbẹ̀yìn ramadan àti sọ̀rọ̀ nípa rẹ̀ púpọ̀ òun ni fi ó da púpọ̀ fún mùsùlùmí kó ṣe. Bákan náà anil muhadathata al-yasirata la tunafi al-i'tikaf khususan li maslahatin kam anasati al-ahli mathala. Ọ̀rọ̀ díẹ̀ kò ba i'tikafu jẹ́ especially tó bá yẹ pé a fẹ́ fi ṣe àtúnṣe kan ni especially pẹ̀lú ara ilé ẹni bọ́yọ́mọ ẹni àbí ìyàwó ẹni àbí ẹ̀gbọ́n àbí bàbá àbí ìyàwó akíní níbẹ̀ tíyàn bá jọ sọ̀rọ̀ ọ̀rọ̀ tíyàn bá jọ sọ̀rọ̀ tí ò jí púpọ̀ òun kò ba i'tikafu jẹ́. Àmọ́ ká má gbàgbé ibi tí anẹ́bi dé pé ojú ọ̀nà lanẹ́bi dé tó fi padà ojú ọ̀nà mọ́sálásí. Bákan náà òun ni pé ìwà dáadáa tánà àdìsí jẹ́ ká mọ̀ wà dáadáa àtánú tánàbí ní pẹ̀lú pé ìgbà tí ìyàwó rẹ̀ ń lọ ó ṣe kíni ó sì kò kàn sọ fún un pé ok òun wà nù itikafu ìwọ máa lọ ní tiẹ̀ sọ ẹni tó ṣe wàhálà tó ṣe pé torí bùkátà kan ló bá wá tó fi wá mọ́sálásí sọ anẹ́bi náà ṣe kíni anẹ́bi náà sìn. So irú ìwà báyìí dáadáa kí a rọ̀ pẹ̀lú àwọn ìyàwó ẹni pẹ̀lú àgbogbo tí jẹ́ mùsùlùmí òun ni àbí àwọn tó bá jẹ́ léríire inú àwọn mùsùlùmí náà ló tọ́ fún mùsùlùmí. Bákan náà ni pé wàfí anáwòyàn báyìí an yuzila al-insanu ma yalhaquhu min tuhuma alla yudhanna bi shay huwa bari'un minhu. Bákan náà anything tí èèyàn bá rí pé ó lè fa kí ó fi àléébù kan òun kó sọ ọ́ nípa pé nǹkan báyìí o tó lérò kò rí bẹ́ẹ̀ o arábìnrin tó orí mi pẹ̀lú rẹ̀ tá a jọ ń lọ ṣé ò borí tó ṣe pé ìyẹn tọ́lọ́ fi sáárẹ̀sì kí iwájú kò bó èyí tọ́lọ́ fi sáárẹ̀sì kí ẹ̀yìn kò bó tí wọ́n wá ń wò pé àwọn àfa náà ni wọ́n sì máa ṣe wáàtí fún wa pé ká máa borí ká máa ṣe arábìnrin yìí ń márì o bó ṣe ṣe pàdé rẹ lónìí ni bó ṣe wá rí wa pọ̀ òun ìyìn bá sọ̀rọ̀ pé ẹ̀sìn máa borí ẹ̀sìn máa ṣe báyìí wá àti tí ń ṣe fún un torí kẹ mọ́ àwọn lérò pé bóyá àfòtẹ́ wàá rẹ́nì kankan fẹ́ ní gbogbo ilẹ̀ yìí àfàwọn tí wọ́n síwájú lẹ̀ tí wọ́n sẹ́yìn lẹ̀ so kéèyàn kílẹ̀ ara rẹ̀ torí pé tí wọ́n bá rí yàn ìtò súnmọ́ ọ̀pọ̀lọpọ̀ rònú pé wọ́n wá rí wa ṣíṣe kí wá láǹfààní èyí tí wọ́n wá ń ṣe fún wa lá ìyẹn nìdí láti kílẹ̀ ara rẹ̀. Bákan náà àwọn ni pé inú ta tún mọ́ ní bí hadith ni pé ana ṣetán aláwọ̀ kọ́dìrọ́ tó ń wọ́ta má kúnnú kọ̀wé yun mí ẹgbẹ̀wá ìbáni adam fọwọ́ yẹ́jìrì mí ni hun májúrò dam. Ṣetán ọlọ́run fún lágbára púpọ̀ débi pé ó rọrùn fún a máa bí ẹ̀jẹ̀ sì máa rìn nínú ara bẹ́ẹ̀ náà ló rọrùn fún ṣetán kó máa kúrò nínú pàtì ara kan sínú ara kan náà mọ̀nìyàn ó lágbára púpọ̀ léyìí tó ṣe pé ó mọ gbogbo ọ̀nà tí ó fi ṣe ọmọnìyàn lọ́nà òun ni mà ń wá. Àfáà ibn al-Daqiq al-Eid ó ṣàlàyé pé irú àlàyé tánàbí ṣe fáwọn ara àwọn ọkùnrin méjì nínú àwọn àǹsọ́rù yìí àlàyé yìí ó pa dandan púpọ̀ fún ẹni tó bá jẹ́ àfáà báwọn táwọn èèyàn bá ń kọ́ sí nílùú tí wọ́n bá rí tí ó bá lè fàlébù kàn wọ́n kí wọ́n tètè sí kíni kí wọ́n tètè ṣàlàyé ara wọn èmi kọ́ o mo ní kí wọ́n lọ pààyàn ní ibi ààyè báyìí àwọn èèyàn kàn kúrọ́ mọ́ mi ni o ìyẹn dákẹ́ nírú eléyìí hùn torí ìdákẹ́ ni sùkúùtùhù jàwábùhù ìdákẹ́ rẹ̀ ní túmọ̀ sí pé àwọn náà ló ṣe bí ò bá ṣe òun ò ṣe sọ pé kò ṣe sọ pé tí wọ́n ló ṣe kò ṣe sọ pé ò rí bẹ́ẹ̀. Bákan náà òun ni pé anabi sallallahu alayhi wa sallam ó jẹni tó láàánú pẹ̀lú àwọn àlùmọ́ rẹ̀ pẹ̀lú pé ó pa àwọn arákùnrin náà ó ṣàlàyé fún wọn pé kọ́ mọ́ bàá jẹ́ pé ẹ lẹ́sẹ̀ àbí pé màá ron tí ò dá sí mi báyìí ni ọ̀rọ̀ ṣe jẹ́. Bákan náà jawazu khuluwati lmutakifi bizawjihi wa muhadathatiha idha lam yuthir dhalika shahwatahu almunafiyata lil'itikaf. Ó tọ́ kíyàwó wa bọ̀ ọkọ níbi tí bá ti ń ṣe itikaf kí wọ́n jọ sọ̀rọ̀ so kò sí tí ó burú mbẹ̀ pẹ̀lú májẹ̀mú kó má ṣe pé ìjọsọ̀rọ̀ ìjọjòkó wọn papọ̀ yóò lédi sí sexual feeling léyìí tó ṣe pé yóò takò itikaf. Wallahu a'lam subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.